Adidaru Rasafi. Opa Baba Dovi Seyibuna Kamali Shanua. Adami Yasu, Amani Yasu, Meshirina, Adiliana. La Tansa, Asilakaya Fata, Elima Hila, Mantantasi. Kuliani Uro, Yabina Mela, Takaf. Lele Hadiri, Wale Mogotari. Sheikh Labi, Bule Alimari. Alhamdulillah rabbil alamin dupe ni odo olohun ki jama ki ma dun so fun bi eto wa sire awon waya tan lo fun ani problem bi ti olohun da ko fu olohun ba le gbo ti ma o le si bi bi asefe awon alfa wa ti won be pelu wa ana ni ashekh shafiq abdurrahim ola gbojo al adab al azhari lori topic ti a fe ma ba lo na lori topic ti a fe ma ba lo ni ese suru pour toi tu as fait tant de mal lori awon kan ti a fe so le nipa pe bawo ni aspe sense fun baba wa le bi agba lori awon kan ti baba ti masala lo lori ni na won igbiyanju won ti baba ti se le wa lori so a fe pe to le kan ni awon fa salama so kan ni net yen se bo se se so won baba bere lo wa pada inshallah awon ni baba wa fadilatu shayyi muhammad kamaluddin mun habibullah ibn musa al adami rahmatullah kolon salikun ke awon baba mo bi awon baba wa alaji agba nilu lorin eleyi ti oro po lori odun ta awon baba waye sugbon iya to wa laarin sahibu ati asah fun ekunrere odun ti baba waye yoruba ni ta ba ni bejo segun lase dana ya asunle eni ba tun ba ni nbe o pe ni were awon baba wa justice ara awon ori olodun to lo se fun awon alaji agba baba wa fadilatu sheikh abdul latif kamaluddin won ti wa seri eto yi ti won ti so pupo lori re ta ba lo program re program tan ti se seyin ari ninu re bakana ninu tira ta fa wa ni ko alal baraka ti won jal baraka to po lara baba le sanu sheikh baba wa sheikh abdallah jibril kamaliyat aba ninu e mo bi baba ni dile esin iya mo muslimi baba mo muslimi won to baba ni to esin en se o ba yo olohun o ko lori baba lati kekere tọlọrun fi ni ki baba ri ti won ni laye baba jade wa lati inu ilorin gege ba se mo pe eto olorun ni kan lo ba teyin o le so pe pile emi ṣugbọn olorun mu baba wa lati bi to ti mu won lati lo won fun to fe lo won fun to ti pari ise re lori awon alaji agba olorun sa bu ki ari ki yan amin allah ẹni pé ọ̀sán àwọn sọ ní ṣúkí náà ni wọ́n sọ torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn afáwà tí a ti ń gbé wá sórí ìtòlẹ́ fi ń sọ nípa bá ti bí bàbá ìyá tó bí wọn bàbá tó bí wọn ká má tó máa fi ẹgbà púpọ̀ mọ́ bí ẹ bá sì fẹ́ rán èèyàn ní sẹ́ kéèyàn rẹ̀ tó lóye so ó fi hàn pé wọ́n júwe ládàbí wọn àti òye tí ń bẹ lára wọn lọ́dẹ àrẹ nípẹ́ náà ẹ bí ẹ bá ti máa ń sọ̀rọ̀ lọ àwọn abéèrè táwà bá ní àmà béèrè ní ọwọ́ yín ìtàkùn báwo la ti fẹ́ ẹsẹ̀ ẹ̀sán fún bàbá alájẹ́ àgbà ní tọ́pìkì wa àwọn nọ́kọ́tì náà wà nínú àwọn nǹkan tẹ́ ẹ̀ máa sọ fún wa tàbí àwọn àdásùrù kan kó jọ síbẹ̀ tí ẹ fẹ́ máa tú ẹ̀yìn lẹ́ẹ̀ma bó ni ẹsẹ̀ fẹ́ gbé kalẹ̀ ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ń wíkọ̀ kan àwọn máa béèrè ìbéèrè táwà máa béèrè. Programme Matani a son enfant, il va quand il va pousser.
to di pe a pari program inshallah bi e ba wa pari e lale yo to ma ni part 2 inshallah pelu gbo olo o te pe gbigbe wa yin atowa to atowa lo ko le ko ni tan lo ko abiku atowa da to ni so atowa ni oro yin baba alajagba ati won ati he afi omo ke wu to le ba gbale ni tan ni o so pe won ko si kan ba alajagba won wa raye won raye fun kan baba boya ati man de mo wana ama je ka e ma jawo ti won oro ibo la se pe se so fun baba ati pe nje nje baba ti to se san kan lodo wa se ba se baba to se san tan e da ko baba won nebo to si baba alajagba tan mi gan kan aba wa fo dina ti se muhammad tori pe alaji agba ti ya alam fun baba to de ba ni alaji agba ni se mi je to ye la ka lo kokko lo ni pe baba wa fo dina ti se muhammad ka ko la ko pe lu ilu ta wa se ba ni alaji agba a ko fe aba ni baba ni won ni wa o ni wa wi inje baba to se san kan lo do wa na na alhamdulillah rabbil alamin mo ki tawon baba wa fadila tu sheikh ti won ba awon alaji agba jo ko kamaluddin omo to kese oba to ni esun lori lodo ko lo ma sa san yin lesan amen e nbo wa sori ki la fi kini omo ke o le fi sesan fun awon alaji agba ki n to wa lo omo eto ta n se lowo ile ni na ibeere to koko wa si mi lopolo lolorun ka dara pe ke wi un pe nje baba to se ni to ye ka sesan Tu vois, c'est un petit moi, c'est un petit bobo à faire. Tu commences à le lettre aussi. Comment tu es ça? Abiko, le temps qu'on a pu jouer, il y a un peu de temps. Tu fais du peu de temps. J'ai fumé la table à faire. Quand tu as un taxi, tu es là. Quand tu es là, tu es là. C'est pas à faire. Tu es comme tu es ça. Tu es là. Tu es là. Baba, wa la diaga. Ti ba se pe kayi ma se tu mo koro mi ma dabi masala kan to ti waye seyin laye kan laye okan ninu awon aimata ni lori kodiya khalqul qur'an in ba so pe alaji agba ni qur'an yamshi alal ard baba ni alal qur'an alkitab alladhi yamshi alal ard ka baba wa ko sinu nti apa to ko si mo ma se tu mo si wa in ba pa awon baba ba won a ri pe sayyida aisha olori o nse olorun ti ala taala ya dada le dako ya dada ko lo nte ko buku ti ali kiyama o amen amen won lo beere lowo re ni pa nabi wa muhammad sallallahu alaihi wasallam pe kini wa nabi eri awo re to roko re so se nte lo mi so lara ko oto ni nta ba wa lale iko wa si ojo mi nu wa si ojo mi nu ki lo bi ki lo iko mi o so lara oko o didi oro na a ko le ki lo mi so lara oko re bi fijiri oko fijiri ela ko ba mo be ro mi o didi oro be ro mi ni la ni ma nti mo wa fe lo nu hadithu sayyida aisha radhiyallahu anha wa an fumo le si pe ki ana khulqul qur'an oni wa nabi wa muhammad sallallahu alayhi wa sallam iwa re dal qur'an la to kidile tin ja si pe manajo annabi to fi nwa to fi nda gbogbo ara tin da gbogbo ntolong fe la nabi fe bo ba fe ma nabi lo ka qur'an ko ba ti fe ma nabi lo ka qur'an ko gbo yin awa ri pe ninu eni tolong wa kadara lasiko ti wa yi lohun ti ran lowo lowo yi mo ni ninu tori pa awon alaji agba ni kankan ni won lo gba lasiko won Allahu akbar won ba won kan awon kan ba won jo lu gba pe lawon kan sugbon lohun kadara qabul fa awon baba ninu eni tolong ni qur'an nabi soju ninu eni tolong kadara ko fi waju annabi tora odo maro yin kini ka wa ri gaba bi pa won gangan ni won da kan yen se funra won o wa won kan be tolohun o fun wa lase lori ori baba na si ma da gbogbo nkan pada fun oba to se won be Allah akbar olohun wa ke baba afoko n tolohun se fun baba ti won fi ju opolopo egbe won lo ni pe al ikhlas Olorun fun baba ni ka se nkan to mo se tori tolorun ti ireti nkan kan lodo eda kan baba se lo ni inama nu ta'imu kun li wajhi llahi la nuridu minkum jazaa'an wala shukura to ba je pe be ni to ba je pe ko ri be baba o ni ikhlas
ibudu albarka oni awon alaje agba oni san lati lo rin kode ru ti wa o je ni koni ma le dibo ara gan lodo ta olon baba omo ya to bi mi ri se ma pe o to ma gobe kan ti ma bo lo wa na ko mi o le gobe won ma baba to bi mi ri won ma ya ba o lo se wa san to fi dodo wa awa te diwo fe agbo ki wuri aso pa wa ko mo ti fo lo ayi to san o su wa allah akbar Olorun sa ko wala ba si ranti fi kegun ke ama ba amen ya baba olorun wa fun baba ni ikhlas lori gbogbo kan olorun o si sori fe eyan kan ri ko wa ba won alaje agba ninu allahu akbar e da wa le ni ikhlas ki le san halu re ma so pe mata nasrullah ti o to ni ilmu ye ki ni lori ikhlas re koni la koni ma madaju lori yaqinu re allahu akbar ari mo lohun o fa nabi ibrahim njo tin bi o pe ke fa ju bi ile mawdia olohun bi ni pe awala mto mi kilo bi ibrahim to n fi bere ti e o fe don olohun re wo nu ile ko fi hara aye ni ko to fi hara aye ko ra ri daju o se meji lara olohun olohun wa fun baba ni ikhlas ikhlas mo wa la bumila gbogbo tọ́lọ̀ wá se fún bàbá ní dáadáa ọ̀tá ń jẹ́rìí sí kọ́ rẹ̀ tó máa jẹ́rìí sí wàláhàkù máa ṣẹ̀dẹ̀ olùdókòwò wàláhàkù máa ṣẹ̀dẹ̀ bìí lè àdá òkú ìtọ́ta bá sì fi ní yorùbá ní wọn kò gbogbo ọ̀tá ẹni ibodò ọ̀yà báyìí òkú tóbi tó yóò lọ pàtó gbúdúgbẹ báyìí tí ó jà wọn sí ọlọ́ngìn ní lọ nítorí pé fi wá mọ́ta tí wọ́n ń jẹ́rìí pé ọlọ́run sóore gẹ́gẹ́ bí wọ́n ṣe máa wí fájì kàmárù ẹnu tí wọ́n gbà nínú tọ́lọ̀ wá ṣe fún bàbá ni pé àsọ́gun gbogbo àwọn ta wá ń wí yìí látòkè délẹ̀ látòrí ìkíláàsù tí mo kọ́kọ́ wí ọlọ́run wá ṣe àáfàá ní ìlágàn àáfàá gbogbo tọ́lọ̀ ń ṣe fún lóore kò transfer sára kankan lára ọmọ kí ọmọ kí wé ẹ̀mí rí lára ọmọ tó bí àdípa àáfàá tó bá fẹ́ tí ó bá fẹ́ tó sẹ́sàn njẹ́ kọ̀kọ́ ní mi al-ikhlas al-ikhlas ní ọba àtọ́wá fẹ́ kọmọkùnrin ọmọ gba ìsẹ́sẹ́ lọ́dọ̀ ọmọ kí ó kan yóò ní al-ikhlas ẹni ọmọ kí ó ẹ̀dá máa kọ́lẹ̀. ẹlẹ́ẹ̀kejì tọ́lọ́run wá ṣe fún bàbá ni pé àsọ́rù ọlọ́run fún bàbá ní sùúrù sùúrù ń wá rò papọ̀ mọ́ ilmu tí ó máa tú ìfaradà ẹlòmíì tá a rí gẹ́gẹ́ bí onísùúrù mọ̀lánà kì í ṣe onísùúrù ó lé ọlọ́run ò kádàrá pé kó bá ó fà á ọlọ́run kádàrá pé kọ́wọ́ rẹ̀ tó ọ̀hún gbọ̀ tí wọ́n gbọ́sẹ̀ wá padà gbà fọ́lọ́run ní tipátipá ọ̀rọ̀ àwọn bàbá ò rí bẹ́ẹ̀. bàbá ń jó ní sùúrù níwà gbogbo ẹni tó bá wá súnmọ́ wọn àwárí láti gba àwọn bàbá ti bẹ̀rẹ̀ sí ọlọ́run tí wọ́n fi lò tọ́lọ́run fi ní kí bàbá gúnlẹ̀ dáadáa àtẹ̀yìn bàbá kẹ́nìkan wá sọ pé ìgbà tí mo fẹ́ tùjọba yìí mo kó nákàlí òun lọ alájí àgbà àwọn tó kọ́ mi pé báyìí là á ṣe é ṣe. wàtà wá sọ̀rọ̀ bí sọ̀gbìn ní abel hake wàtà wá sọ̀rọ̀ ẹwọ̀n kó wà nù àfà kò ní í dàlúrú ṣùgbọ́n gbogbo ohun tí wọ́n bá fi ṣe tó takoto ọlọ́run yóò máa kún wọn lọ́wọ́ lábẹ́rún. àfà tó bá fẹ́ jíìrì tó fẹ́ tọ́ sẹ́sàn yóò ní sùúrù téèyàn fi tòlú tí òní fi dá nǹkan rú ní òdì ọ̀rọ̀ ọmọ kéwú tó. gbogbo ẹni tó bá tún wá rí tí ò ní sùúrù. yóò tó wá máa bò ó sòrò. bí ó ṣe ní sòrò. lisanu hali o bàbá ọmọ sọ pé ìsìdírù wà sọ̀dírù wà rọ̀dìtò. ẹlẹ́ẹ̀kejì nínú tọ́lọ́ ṣe fún bàbá mi ẹlẹ́ẹ̀kẹta wá ni pé àlàáfù ọwá kéré ní ẹni tó ní. Àfà tó bá fẹ́ tọ́sẹ̀ san. yóò ní àfọ. yóò àfọ bá láfọ ní kí n sọ fún wa yóò ní. torí òwe yorùbá ni pé ọ̀pá kan ni fúlàní fi dàgbà máa lò ṣùgbọ́n kò rọrùn láti fọ̀pá kan dá ọmọ èèyàn ṣèbó náà làwa náà pilẹ̀ lárí yìí ṣó rọrùn láti kọ́ ọmọjọ́ máa pọ́n kéwù ni. bàbá tó wá ní farada nígbà wọn ẹ wá wàrà tọ́lọ̀ ń dá fún bàbá. bàbá wá ní àfọ torí inú ọmọ tí ó mú wá lè kí ẹ rí olè ẹ rí ìtògùn àtẹ̀gùn ìdílé ń bá jà. ogun àtẹ̀gùn. àtẹ̀gùn ìdílé ẹ rí ti ń bá jà. ẹ rí tó ti ń kí ni mo gbà lérò pẹ̀lú ogun àtẹ̀gùn ìdílé ọlọ́run kádàrá pẹ́lú mi bàbá tó bí o fẹ́ yàwó kan. bí wọ́n ti mú un wá wọn ó lè má dùn máwọn míì lágboolé anábì sì jẹ́ pé nínú gẹ́gẹ́ bí ibi tán anábì sì sọ pé àlàáyé náà hapù ìbẹ̀kọ́ la fẹ́ lọ ṣùgbọ́n kò sí tó gba wáyé ó kádàrá ọlọ́run
yo ti wa ko wa la won wa lati le won wa gbe satellite won tele gbogbo bi tin ba nlo aye mo ye nta won agbalagba ndi ninu igbesi aye awon ma kekeke ti won yanju laarin awon atolohun le isoro to n gbe wa won ba tele si oni ma nse ni le mo fa won to ba jade wa ta wa keko bi ti wa to ba dele to ba lawon baba won o ma se mo ah so pe isma be fun won o sugbon hidayah olorun be pelu won tori ikhlas ni won fi ti gbo ikhlas won na fin se ade pa afa to ba fe to setan yo ni afu eh yo le samoju ko olorun wa de lomi afu to ni o ni ni ta loju omo araye mo ko ninu le onti lisanu halu re o ma wi ni ki omode buroko boju eyin ojo kan ko loluere pa ni to to se bi owe tori jo ti o ba han le mo jo ti won o ni ranti nto mo awon se fun olaboru ni oyo si ogbo ta mo dun yan lowo lojo ke bi ki sa wa laji agba Allahu akbar ba si kere mo yi to je pe yin magribi abi ki so pe yin shayi lolorun ka da pe ki ni dodo awon alaji Allahu akbar yin shayi ti boye yin magribi ni ki npe aba baba ki magribi aba won ki shayi aba ko ti won fi ki sha fun yi ki baba fi wa wole losun Allahu akbar awon kan loju dodo awon baba la suba Baba wa ni afu tin ja si pe bi ti mo ti lo ni pe bo si je pe magribi abi sai la ki lodo awon baba yi ati re ni to sai loju ti si baba to ni kaluku si ko orin wa ni ran kan pe mo fe gbe jafa mi baba wa ni te ba fe la albarka te gba pe mi mo ko yin looto gbọdọ bu we ma be lohun hidayah fun Allah baba ni o ma wa so pe to ba je pe looto lo lase lenu to fi le so fun lohun pe ku se nkan ku se ma fa se won ba n tolo ti se je tolo n ba gba fun to le to fi ko wi ko toro ki n fun o fun o won fi ba nkan je won fi ba nkan je lasiko tawon eyan ma le ri pe gbogbo n to ba mo le ni ko gbagbe tin se ku fatia nikan lásìkò ni bàbá ò bẹ lọ́run mímọ̀ fún yẹn tí ó sì dáfà ṣùgbọ́n lọ́run wá déédéé ṣe fún bàbá. àfáà mi kan ní máa sọ pé wọ́n ní tọ́mọ kí omi ìṣe bomi tó fi gba pé kò ní lálùbáríkà kò ní sólè ọmọ kí omi ìṣe lọ́dọ̀ bàbá ni tó fi gbà ní pé bára kan lọ́ òfin. nígbà tó já sí páwọn ọlọ́run ti fi mọ bàbá hidayah látọ̀dọ̀ ọlọ́run ni pé n tó ṣàfẹ́kùnú ti fi ń ṣe hàn hàn ìjọ àlùbáríkà bá ti dára rẹ̀ antivirọ́sì ni yóò mú ti hàn lé mọ̀ wọ́n pò wọn ò ní fi kún fún. wọn ò ní fi kún fún. Allahu akbar. bàbá yìí dì kẹ́rù orí ibú fún yàn. ẹ mọ̀ pé àti ìwọnú tọ́pìkì. àti ìwọnú tọ́pìkì. tóbi mẹ́mẹ́ kọ́dí àmà là ń sọ yìí o bísífà àmà sí o tó dákẹ́ o kálukọ́ ọmọ mu pé bí yàrá àfa tó ń kọ́ ọmọ kéwù ní sí kọ́ àwọn àfa là ń sọ níbi àfa tó bá mọ̀ pé òun fẹ́ tọ́ sẹ̀sán àwọn àná sí àwọn tatari ní ara rẹ̀ tọ́lọ̀ ń sì ti ṣe nǹkan fún bàbá wa aládé àgbà náà. Yóò wá lámọ̀júfò ọlọ́run wá jogún ẹ̀ fún bàbá tó hàn sí gbogbo àwọn èèyàn pé gbogbo ẹni tó kọlu bàbá ó máa ma kọlu wọn ni ó wáyé láṣìṣe ni ó nífàkù ló wà lábẹ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ wọn ni wọ́n pè ní o sí ò sẹ́ni tí ò lè ṣe mistake o. bẹ́ẹ̀ni kàkà kí bàbá wá bínú wọn ni ẹbẹ lọ́hùn ìmọ̀nà fún kọ́lọ́jì ó yé bàbá tó bí mi ọlọ́run bá mi kẹ́ bàbá máa ń sọ̀rọ̀ kan tán bá rẹ́ni tó ń ṣe nǹkan tí ò da bàbá mi ò ní ẹ má bà á wí ẹ má bẹ lọ ni kó má ṣe tí ò da lọ́sàn-án fún wa. tó lára aláburú eré nǹkan kan tó dá lójú ẹja burú tí ń ṣe ń lọ ìgbà tó jẹ́ pé ibi tọ́lọ́run ti kádàrá pé yóò rìn mí yóò wá jókòó lẹ́ kí ṣètọ́nù gbé níyàwó kó sanwó orí rẹ̀.
yo sadawri yo sadawri re allah yo gbe lagbe tan yo fun sadaki yo fun ni sadaki no ba de to fun yo de to fun no ba ma gba lodu ma fi dara to wo allah akbar allah akbar eh olorun mas mo fe ka sadan pe to ni be ti so yi ni ka ti fa su ko ni be olorun ko olorun in ti o da olorun ma de o jo so ma se lo so loju wa adua baba mi wa se de bi oro pe allahumma arina haqqan haqqan warzuqna ittiba wa arina al-batila olorun ni ti o ye ni o e paro pe tan ta man da ni pe alhamdulillah allazi hadana li hada ma kunna li hada di laula ahana li an allah gbogbo ntan so pe lawon baba yi Allah Akbar baba ni kan lo da mo baba wa la mojufo igba to je pe olohun fun baba ni basiro iya to wa laarin basoro oju ma ja ko to ta nbe ki ma fese ko ma fese ko ayo ati basira tolohun tolohun o tan male re sinu okan koda era won wali olohun mi tolohun o gba oju ti ta yo wa fun won ni tinu won ma dara ta won to nlo oju ti ta o le da ki si sale jenu Allah Akbar tori ko ju nlo olohun fun olohun wa jo fun fa olohun fun wa o olohun su ore fa won alaji agbade bi pe to ba je pe awon baba ba teja lala pe mo fe lo josufi bokoloko se nlo laye lere a pe baba ni nkan mi Allah akbar a pe won ni nkan mi a pe won ni nkan mi sugbon baba o ko ma ke o kankan si wahala o ko won si da ba tuli ti lo na fun ra olohun to wa polongo awon baba e ma so yin lo e ma so yin ta ba ra mi de na ohun lo ro pe olohun sa ma baba lala mojufo ninu ti baba fi ton sadura nu na tori ta ba ro pe gbogbo awon nkan won yi o kan wa se ba won ti baba ko la wa gba mimo lara won ojo ma keu baba ti won jo ma keu aro mo do mo ma keu bẹyin ti n ja saaju fun wa aromodo mo mo akewu leyin na a le so pe gbogbo wa lo mo akewu baba tori gbogbo en tolohun kadara ko ba baba laye to lo tafsiru baba tohun na gbe quran dani ti baba n tu to n gbo ohun na ti gba akewu lenu baba na sugbon tolohun o ba fun baba ni ikhlas ko fun won ni suuru ko fun won ni afun baba o ni pase ti bi pe ta fi rase yori won ti o fi wa wo awa na pe ape ma ke lo alaji agba lati ki tabi tawon obi o fi wa ri podo alaji agba ni tawon ma lo o fi wa ri pe kekere le mi wa ninu awon wa si ti baba to bi mi ma gbo ju ohun ni won ti ma gbo san lale ni wa si awon baba ni na e ma bo lo sas ona wa sa nu baba o kun won lowo o se baba leni teyin o se ti o ni binu iwa gbe binu mi hun oloyinbo ma se yato laarin pe kon so pe lagbaja forgive me to ba forgive e ma so nlo o le dari ese jiyan sugbon ko ma gbagbe ese teyin ese hun in to ba si ti mu yan so pe mo dariji o ti o gbagbe ese ana yo to papo to ba tun se nkan mi yo di pe be na lo se nje oni olohun ogun baba ni yun dadama e o me fe na e ma so so sa baba wa jogun wa yi lodo annabi wa muhammad sallallahu alaihi wasallam wa jogun e lodo afagba ta annabi wa muhammad oruju kilobiti ka ibn zuhair ninu iwa olohun jo ti o roju fun gbogbo awon eyan koda tan ba re lomi ti o godo baba koja ta la aye ba ri ko ni tere ba ni mo bere pe sada bi akoni labaja so ma ki nkan mo lo ni sada bi an ba ton liwa nada da ka wa di kini kan mu izharu neema olohun so ri bayi fun mi mo fe fi aye opo mi o yato si takaburu Allah akbar ọpọ ó sọ pé òun fẹ́ ṣàfihàn oore ọlọ́run kí ó wàá sọ ọ́ di takaburu mara ẹ̀ lọ́wọ́
gbogbo eni ti n pariwo sita bọlọn se nkan bayi fun mi kọlo ni gbiraga gbogbo eyan ti n je ka yọmọ to lọhun se fun ohun kọlo ni gbiraga kárin sí ń bẹ náà tó ń tẹríba tí tẹríba àwọn òde inú gbogbo ẹni tó sì ń para mọ́kọ́lù ní tẹríba. Gbogbo ẹni tí ń fara gbolẹ̀ ní gàmbà lílòsò ẹ má fìlẹ̀ dákun ẹ má bínú tó ẹ má jẹ pò ẹ má jẹ pò ẹ má jẹ pò ẹ torí bàbá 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 wa. Torí pé wọ́n máa lo ìbára pé àlùwalá olóńgì ni. Àtikẹ́ àtúwẹ̀ àtikẹ́ ọgbà àtikẹ́ la jẹ ni ọgbà àtikẹ́ la jẹ ni. Tọ́lọ́run bá ti ṣe ń tí ń fẹ́ fún ìjọba lè ṣe ṣe wà ọwọ́ ọlọ́run ẹ̀dá fẹ́ jẹ́ làwọ́ á ẹni báyà kan sọ pé kálá ìnàlì ìnsánà láyẹ̀ tẹ̀bọ́ àwọ̀ ha ò stamina. Ìnàlì ìnsánà láyẹ̀ tẹ̀bọ́ àdúrà stamina. Ọlọ́run kò ní wọn àdàbí yà. Ọlọ́run bá sọ pé wọ́n ní ìbádọ̀ Rahman. Tẹ bá ra àwọn alájẹ àgbà àwọn àyà kan ní máa. Alẹ́ mi na yẹnu ṣùgbọ́n alára obì hàn náà. Wàyí dá kọ́ tó bá wọn mọ̀ lè dá nílò náà. Kọ́ ló sálámà. Ọlọ́run wa bu bàbá níwá pẹ̀lẹ́. Bàbá yẹn rìnrìn tankù tankù. Àfà tọ́ba tó pọ́ǹtì kẹ́ntọ́nù tó dẹ́tí kò ná fún o. Ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ ti ń túmọ̀ sí ìtẹríba ẹ̀bẹ̀kọ́. Àfà tọ́ba fẹ́ tó sẹ̀sán ọgbọ́dọ̀ níwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ lápẹjá ọmọ kọ́ àwọn ọmọ kéwú. Torí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ò bá fi kọ́ àwọn ọmọ tó kọ́ ní kéwú. Gbogbo àwọn ọmọ kéwu rẹ̀ látòkè délé ọmọ ẹyẹ ni wọ́n ò lẹ́sàn tí wọ́n sàn ìràwọ̀ lẹ́yìn ni wọ́n dàgbà fún fò lọ. Ọlọ́run máa ṣe wá lọ́mọ ẹyẹ ẹyẹ ò lè san káàtì ó sàn ìyá rẹ yóò kó dàgbà kó fò lọ sórí òun lè san ẹyẹ. Tó bá já sí pé alájà àgbà lẹ́yìn wọn ò lẹ́yìn káwo orin tọ́lọ̀ ń ṣe fún bàbá lẹ́yìn wọn. Jẹ́ bísúmúra ti rí inú lójú ayé bàbá. Ojú bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ti fèsì. Ọlọ́run tó ní mọ́nà àmìlà sọ́ọ́dẹ̀ hàmì. Fáàlì àdáfẹ́ mẹ́zákàrẹ́ ọ̀húnfà ọ̀húnfà mọ́kùnmíná fọ́lá lọ́kìlẹ̀ yẹn ní àwọn àyàtà ọ̀dùnjì bàtà wọ́n lè ní ìsì yá ní àwọn àjọrọ̀ ọ̀hún lásánì má káàdù yá mọ̀ lónà. Ọlọ́run wá fi ṣáàtù sọ̀rọ̀ yẹn pé ẹni bá ṣiṣẹ́ rí ìsákò ìsábò wàhúwà mọ̀mínà. Ṣáàtù pé ìmánì ló ń ṣáàtù nù. Ó gbọ́ ọlọ́run gbọ́ ojú wọlé tán fọlọ́run níta àti nínú. Ìjọba kò ṣáàtù wá ni pé fọlá ló ṣe ìyánilẹ̀ hu àyà tẹ́ ń tọ̀jẹ̀ bá. Ọlọ́run ni yóò gbégbé sí ayé rọrùn. Aláhàkúbàrọ̀. Ṣùgbọ́n ìgbà méjì léwu fún bàálù láyé. Ìgbà tí méjì léwu fún bàálù. Ìgbà tó fẹ́ gbéra. Àtìgbà tó bá balance tán lókè àwọn pilots lè máa lọ ṣe tó wọn. Tó ṣe ti tá ọkùnrin sùn. Tíjà lálá ò ti dé tá a fọ́ ó ti wá ríra rẹ̀ pé òórùn tó hàn lé mi kò sẹ́ni tí ń lò tátójú wa lọ. Ìlà tó sì mọ̀ kọ́nà ti tọ́jú àgbà kò kalẹ̀ fún un. Nígbà tí bàálù rẹ bá fẹ́ bà. Fáyà àti landing. Ọlọ́run wá ní kí bàbá gbéra dáadáa. Ọlọ́run ní kí bàbá sọ dáadáa. Àtúbọ̀ tán wá ń ju ìwọ́ wá dàbí pé lisanu hal bàbá ń sọ pé tílíkà àfààrù náà. Tílíkà àfààrù náà tẹ̀dúró alẹ́ náà fàǹsọ̀rọ̀ bàdàrà ìlàlẹ̀ àfààrù. Bí mo ṣayéere bí n ṣayéere ẹ wo súnmọ́ra. Bí mo ṣayéere bí n ṣayéere mo fi ṣe tọ́ sí bàbá pọ̀ kági. Bí mo ṣayéere bí n ṣayéere mo fi ṣe tọ́ sákọ̀ọ́bí mi. Ṣé bí Yorùbá lójú ni wọ́n ṣe ẹnìkan iṣẹ́ yìí? Ṣé bàbá náà wá jí láti inú sàárè wá pẹ nìkan láṣẹ pé ti ń bá lọ tan ọmọ kéwù mi ní FEC? Àbí ni wọ́n ń bẹ̀bẹ̀ fún un? Àbí ni wọ́n ń bẹ̀bẹ̀ fún un? Àbí wọ́n wá jọ ọmọ olè àti bàbá wa ọlọ́lá wa bọ́ àlú ìlọrin ṣe. Ṣéhù wàlláhù yà sọ̀rọ̀ kàmínà náà sọ̀rọ̀ yàtọ̀ kan fún dàrọ̀kẹ́ wàlá ìfàṣà wàlá hàwùlẹ̀ wàlá kò wọ́tẹ̀ ilẹ̀ abìlẹ̀ ìyàlùyà. Bó wá gbẹ̀yìn ní dáa bí ò dáa ẹ wo zúmúrà. Tó bá já sí pé ilé ìwé kan àbíbì kan tán ti ń fáwọn èèyàn ní níhà àbí tí nǹkan kan ń ṣẹlẹ̀ ńbẹ̀ tó já sí tolówódé tó jẹ́ nǹkan ayé làwọn èèyàn ń pọ̀ tó bá wọn. Wọ́n rò pé bóyá torí tí wọ́n ń pín bẹ̀ ni. Lásìkò tọ́pọ̀ èèyàn ti kẹ̀yìn sí tọlọ́run. Ọlọ́run sóore fún wọn níbòmí ò ṣùgbọ́n táwọn bàbá yàtọ̀. Ọlọ́run wá jogún tẹríba fún bàbá. Ní tẹríba tó dọ́kàn.
Olorun wa fi ipaye Olorun wa fi de gbogbo e lade wala aqibatu ni moda ta pina into je ki takwa into je ki plane baba baba dada ma be a je pe ikhlas o bile ibe Olorun wa pari Olorun wa ko gbogbo iwa to ku sa ti won wa nja si pe gbogbo to da laye ele safe ku e lodo awon alaje agba tai ba wa re nikan to godo baba koja ton ba wa re nikan kan to ku die ka to fori to to ba fori gbale ti o fe to ba fori gbale ti ojo ti baba ko wa se ni ti o fe nu abuku kan baba pe o se ba ma fa to kon ke wu lese kan na ni won won ja dabi aku na mo bi o ma ni wo yi wo iso ma e so ma o si le ya ni o si le ya ni o to ni bi te ko lo ko ye ko ya so la so fun fun Allah akbar o se jenu Allah akbar e wa ri pe iwa se sa so le keu tolo ni ki ba bi olon ti ni ka so ohun ri be na ni wa baba ri ko tuma si pa won tin wo nkan mi o wa e ma si wa gbo o e ma si wa gbo e da ko ah ba so le keu ko da o ko sa so le keu ko sa so le keu o da ko se ti o da atowo red ni atowo black ni atowo blue ni atowo green ni ato simple me di gbogbo ti je de ki gbogbo e la so le da o la la albarka tori ke gbogbo wa se ni muslim la nse be ni gbogbo wa ko le da ka le roju re olodun laye ati la le ama wa awon baba to si se gbianju to da le ke ohun na ka le ki se nkan kan ni won gba labe ijoba ko se tori owo ah wa le dele ni ka wa ma ku gbianju awon won si fi awon sabe saudi fun abe ile igbogbo ntin wala jukura wala america je nkan so ni won to ku won to ju wa saudi ni ile igbogbo ntin je le abi abi ko si nkan tin jo mo ba mo to ba ja si pe ti won tori e wa nu o ye ko ja si pe ile tolorun o se fun baba wa agba lagege ko ni lo nkan ninu eko Allahu akbar to ba je pe nti won tori e wa nu to rorun ti ro aye fun won loju aye won de bi pe ton ba fe mo gun omo keu lesin ogun ogun lesin ko ba fe ni je ti gba tan so yi sugba won baba ke ni baba ke ji olorun bi aye de won lowo owo ni won gbe si won gbe sinu okan tori to ba ja bo won ni ri o opari Olorun ba ni ke wa la di agba ko si salekun ike fun baba baba la di ke bi ti mo ti wa lo ni pe Olorun wa ni ki se baba mo ki wa baba mo ka so won mo wa la ba ji le ko mo yo baba la gba ji le ati gbogbo awon agba da ko mo yi si wa ni mi le ati gbogbo awon agba baba lo mo da gbogbo baba da salati la to ke de le baba baba Allahu akbar atawon baba mi na ti se nu lorin to je afaisi agbariki do ma gba afasa ki afasi baba ma ji bada ni olorun le da baba wa baba kini wo olorun fun alalbarika baba wa sara udin le de to ba ba omo to kesi le jibu olorun ko se baba wa logbo oro olorun ko salekun baba baba ni irifi Allahu akbar olorun ko salekun dada ami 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 olorun baba olorun wa ko baba ma se lori gbogbo Allahu akbar olorun wa le se gbogbo nta ka kale fawon alaje agba yi so ti ye o le se fe lomi ki o wa so nto n lopo no yo se lalai makan Allah aba pare o wa ni gbogbo nkan olorun se fun bi gba won toro albarka fun yan ti o wa ba mimo laro nto ti ja lala ba de ta ja na si ba wa ke nkan kan yo ni ran lo bi to lo o se ran kese na ijo wo le ri ka jana si jam to ka wa la ja gba la ya ri a fe nti o ba si quran ki ni waju awon baba a yi le qiraa o to ke ni ko da nti eni ti nje ma da si baba wa gba la go to olon sale fun dada amin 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 baba tu ma fi kun fun won pe o tu le ke bayi to ti bi se wa to ti ma to baba ko baba ko ko won a tun correct won baba si fun won lowo baba tun dide fun won dada baba wa doctor alaye doctor kamil ah alhamdulillah gbogbo won ni won ma jana si ni waju baba baba o tun ma so pe ewu bayi ko la baba professor agas won so yin go la so yo ba tun pe won tun le wi bayi tun le wi bayi allah akbar eni azi ari ba si la yo da re afa ni o en ti o so pe isa afa alaye yo mura yo mura ko da ko ba ma ku lo da azi ari yo sa afa nko mi o afa nbe gbogbo won gba pe azi ari Asi ayi loga Allahu akbar Olorun wa jogun mi ma fun baba nibo ni baba ti wa leto sesan na he sentaj lara pa
ti o fi to se san la kon ka lo yi awa ri gbogbo ta ka yi patapata ni be la baba la di agba olodun jogun e fun baba to nti bi sa nbe na o da awon bo wa nu wa ti wa to se san awon bi ti awon baba ti wa to se san na gbogbo n tolo wa jogun fun baba la to kede le o fi sa mu fo ma ke o kankan apari ari pe anabi wa muhammad sallallahu alaihi wasallam oni adaba ni rabbi fa ahsana ta'dibi fa ahsana ta'dibi injo ta won obi meni kokan lo le ki lo ko ba wo lo se gbagbo yesi baba o ko mani ki mo tun wa ko ni iwa ta fi gbe aye loju aye baba gbogbo awon to ba fe jade le ki baba lojo kan ti won o sa lesa pe te ba de lu yin o bawo le se jam ambassador father biya ti babo to se ti babo fi salaye ko da won wa se kan lo gidi orientation tawon yan gbe jade laipe ipe e ma be nikan kan ja o gbo afa la pa yin kan kan lota yin o gbogbo awon omo kewu yoku bi ti yin ti won kewu lodo afa mi na e mura yin baba wa sowo bi hadith anabi pe to ni mu'mini ati mu'mini omo aya ni won to wa yashuddu ba'dhum ba'dhan baba fi juwe baba fi sotan hebrew ko ni tan ti won so lodun na lohun Allahu akbar gbogbo n tolohun wa se fun baba o wa wa ninu ija afa to ja si pe olohun kun ni ma o po looto sugbon yo ma yo olohun ke wo lowo ni bi e yo suti be gege ba se mo pe lodo ibn malik ta mo pe alamatul ismi oni bi jare o pata ni ni wa ni da wa al wa husna ni ni tabyiz hasan elu afa mi le ko mo lese kan ninu orin un ti o fi opo pamo Ama wo se ile ama da bo se ku fa kini laye ejo tawon yan ke matunu ahdori fun bi odun meje ti won ma se khidma fa baba wa de mo wa gbe kanako wonu ke o kanako ben kanako kanako to lo nse fun baba ki si tan fin jale ki se kanako si wa gbo o baba ni ko ma ka o ma ki wu le ni o so ti baba won lu ogun ta ke ta so pon o ma si wa gbo o bọ́lá bá fún wa bí ọlọ́run fún bàbá ń káná kò yẹn ní pé ọ̀nà àbújá tí èèyàn tètè gbà ṣe nǹkan tí èèyàn tètè gbà ṣe nǹkan tó ń já sí pé odidi mọ̀ọ́dú ò ní tá a padà yanjú pé tá a bá gbé bàbá sínú òṣùwọ̀n lọ́dọ̀ àwọn onímọ̀-àgbàlódé alákàdẹ́míkì kí ni bàbá wọ̀ tí bàbá wọ̀ akademikálẹ̀ tá a padà yanjú rẹ̀ toríjọ́ tí bàbá ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí wọn ò láfijọ́ lẹ́yìn tí wọ́n gbà lọ́dọ̀ àfa àwọn tá a sọ pé nìkan ni mò ń wò ń wájú tí mò ń lé tí mo fẹ́ jọ kò sí. Wọn ò sì gbọ́dọ̀ àfa mi mọ tí wọ́n ti fi pàdé ọlọ́run. Yọ̀kọ́lídú láyọ̀kọ́lù. Yọ̀kọ́lídú ọ̀hún aláyọ̀kọ́lídú ni mọ́ta lọ́gbàwá lókè. Nà nà àpẹ ìmọ̀ kọ́kọ́ wò yìí lójú pé. Bàbá wa láyé àgbà wọn ò kọ́ Ọlọ́run wa fi bàbá ayé tán ó wá ṣe bàbá ní kódó wà fún gbogbo àwọn èèyàn. Torí ń jọ́ náà lọ́hùn bàbá nìkan kọ́ lọ máa kéwọ́ àfàgbà àwọn aṣèkọ́ ní nọmba wánì. Kódà wọn fẹ́ kéré jù ní òtà nínú ọkẹ́ wọn. Àwọn ni wọ́n fẹ́ kéré jù ní òtà ń jọ́ náà lọ́hùn. Ṣùgbọ́n ẹ́ńjìnì oríire àwọn àfàgbà tàbáríkà wọn lọ́wọ́ àparí sára bàbá. Bàbá wa bá a débi pé tí bàbá ò bá tiẹ̀ lẹ́tọ̀ọ́ ta ọtọ́mọ kí ó kàn bá ń rò pé òun ò lè sàn lájẹ́ àgbà lẹ́sàn-án yorùbá máa pòwe nǹkan pé ẹni tó lọ sìnkú ẹ̀gbọ́n rẹ̀ àgbà tó wá má bí kẹ́yìn ìyá wọn dání ó ti ń ṣàlàyé bí ó ṣe ṣe oore owó lọ́lọ́run ṣe fọ́mọ kéwú kan tó gbélé wájú bàbá tán wá ní bẹ́ẹ̀ ni àwàlá tó bẹ̀ níwájú ọlọ́run àti parí ẹ̀ bàbá ń dá gbogbo karama wọn padà sọ́dọ̀ afa wọn ni haba subhanallah òpin ọ̀rọ̀ náà nù bàbá ara wọn tuntun tuntun gbogbo èdè allahu akbar àfàgbà ti tọrọ ẹ àwọn òtọrọ nǹkan kan. bàbá ọ̀sọ́ pé àwọn tó máa àfàgbà náà ni. bàbá tí wàá kọ́ wa bá ṣẹ̀ṣẹ̀. a jẹ́ pé n tẹ́ ta tó ń mọ̀ ni pé àfà tó bá fẹ́ kọ́mọ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ fún un àfikún pàtàkì àfa tó gbìn fẹ́ àfa tiẹ̀ náà sọmọ kéwù rẹ̀ lọ́kàn. ó dẹ̀ ni téèyàn gba ara fi kan lọ́dọ̀ rẹ̀ má jìnnà yẹn rẹ̀. májì àwọn máa gbìyànjú ọ̀nà àbá yìí ṣe bí náà ẹ bàbá àlẹ́jẹ́ àgbà bàbá ní àwọn tẹ́ kéwù lọ́dọ̀ wọn kẹ́ ẹ tó dè yìí ẹ má gbàgbé wọn bàbá máa sọ fún wa. gbogbo obi tọ́lọ̀ ń wá ní kí bàbá ó ti jàǹfààní oríire kí ló dé tí bàbá ó gbàgbé ilé bàbá àta ibi tán ti kọ́ kálífọ̀rá ni
là bas voyez ne m'a pas comment on l'a dit moi tout moi là une autre chose ouais là il peut ni il lui mais moi tout chose ouais ah là j'ai besoin de sortir le jour quand il nous ouais sinon on va pas mal ouais chez où gazali salé koto il part à un balade à Kokanko là on t'en donne qui bébé à quoi c'est pour les noms après au début Quand on est ici, kuda awon afa ba si wa sunjo kan o ni ah adupo ne ni aba e ba mo ni won ki o lodo re Allah akbar baba o tele ila na nabi nuhu eh ali salatu wassalam ni rabbi la tazar min al kafirin ala al ard min al kafirin dayyama innaka intadharuhum yudillu ibadahu allah ni bi won ba de yi o gege bi ntolo ni ko ye nuhu man gba yen ojule kan ti won ti so pe eku ojumo oju won si dahun lati ma je o seku lori ile tori pe to ba se won ko yudillu ibadaka ise ti re tin je won ojo illa fajira iyawo ti o da o se ni bi mare allah akbar obi ti o da olomare ti olomare ti obi atopata atopoyin atopagbogbo e idiku bi na lo pada jade anna baba wa teloro annabi sallallahu alaihi wasallam allahumma hdi qaumi fa innahum la ya'lamun la ya'lamun oran lati so siwaju baba lo gbogbo awon nkan wonyi gbogbo nto lo wa se fun won ma da pada sojo afa won gbogbo nto lo fi ma baba koda to fi dori nti won jogun ni gbigba adua lodo afa gba se bi kilo bi baye ati won se pe lawon kan ni idi lo gbo mo so baba le di agba ben awon agbalagba so fun wa ni tawon so la nsa ro pe iye awon bayi ni baba ni se ni da ni mo jogun kan bayi lodo afa agba baba lo alhamdulillah rabbil alamin pe kini di ope ah gbo pe baba alaje agba fasiri kan le po mo adabi akon wa sa won wa ti ni etoju okun ka se etoju okun se nu ona le to ti wo khalwa mo lo se se ko jade ko mo balance o o le fo jade laiwe o laiwe o allah akbar allah akbar allah akbar baba wa se gbo awon kan baba ati baba se yi to le de ibi kan be o re ja yan o baba ni mojokun kan mojokun wa se baya pe lawo pe mojokun kan pe oda fa gba eh iru egogi wo ni egogi na la baba ojogun egogi eh ani lati yanju nkan kan lara awon alaje agba baba ki salabosi ta so pe won ma so pe nkan kan o da nita won wa pe awon won kan sinu le pe ntin win ta mo be ko baba o ta ko ewe atepo sugbon eni ba ke baba to se dirasa baba daada yo mo pe lisanul hali baba n so pe egbe ewe atepo sodun egbo fi olorun se gbe alaafia e wa gbe won sori osun won eyi to ba ti le si ninu ewe atepo hun ti o ba tolorun mo ayo danu Allah akbar tolorun ba fun won ni habatu sauda nile larbawa awon agbalagba mo ewe atepo ti o se ruse to se hun sugbon pa nabi ti fenu kan albarka nabi wa lara re ade ko danu sugbon le ma rorun lati gbera lo ra wa ọlọrun fi ti wa lati wa wala ku zaituni alimari gbogbo orun kan beyin awon alaje agba ota ko ni wa ko fe ki o fe fi ki agbo sugbon gbogbo nti o mu wa dota olorun a baba o fe o baba o fe baba o joko pe ma ko soro yin wa ni ma se jalabi fun yin baba ibe lohun ke yan ni soro olorun ma je oni ni sugbon ni olorun ba fi sadanwo fun baba le be lohun ko lohun mu kuro a si ma se dede n tolohun fe da lara igba do o se o to a so pe ola afa mi na ni ola afa mi gbogbo n tolohun ba wa gbowo won se ni daada awon baba o wa gba pe mara pe mi lohun ola afa mi na ni ola afa mi na ni lohun won wa se gbogbo eleyi kini wa ni pa ba n bari òun ni pé gbogbo ń tọ́lọ́run wá ṣe fún bàbá lójú ayé àáfàá mi kódà táwọn kan bá ń pè àwọn bàbá wa àlífà àkọ́kọ́ kọ́lọ́n bùkú kí a lè kí a mọ̀ wá àlífà tó àdábì yìí bàbá ó tún máa fèsì pé ta ló sọ fún yín báwọn ó ti wà nínú àwọn ẹlòmíín tí wọ́n ń ran kan pé tí bàbá bá lọ tán
oto ni bi ni won ran kan khalifa babasi ni ba ni bi ti baba gbe awon to lohun se fun won lomo afe atara bi pamode Allah akbar bo awon ti won je ipo abo fo mo won sibe ninu egbe ti baba dale ninu ile ki o ti baba dale ninu awon kan ti baba dale e wa lo soju mi ni bi kan ni baba o ti awon mo won sita baba laje agba iwa si araba tigi kan igi la asori ni kan gbeju tigi ogodo wo labe re Allah akbar baba wa tun awon yan le won ni e ma da nkan wo baba to wa so mo lomo de yan jesu mo ti so won ni e ma da dada mo dala je baba wa le to sika san won lesan ta ba wa ro le mi pa fe san baba lesan njoba la na nabi wa muhammad ke da so ko mu fe se san fe da ka ko lo be na ka ko lo be e ba so bi topic yo do pada do le pa tu a pada a ko be wa e fe ni ka te ka te o lo ka to lo ka to lo bi ba fe se ta baba pe de ka se ke e da ko mu fe se san fe da ka to le baba wa tan se mo ste ki bo tu wa se ni ba to lo wa ta be muhammad mo se ka na wa o pe se o ba su na ko ka pe a fe se san fun yan anti pe ta ba tun wa sesan funito hun ta ba fe sesan funito hun nje se anti wa die san tolorun lo ati so le kan pe olorun ni mi mana amila saliha min dhakari aw unsa ayata lo le kan ta lolorun o san won lesun olore olorun ji won gbe ise aye rorun lo tun san won lesun olore anabi wa muhammad sallallahu alaihi wasallam ari olorun fun ra re oba to feran to ba se daada fun wa o fe ka fe mi more han a n pe lesan ni a fe fe mi more han ipo olorun so ori fun wa latara baba o ye ka dupe ori yo ma ja so pe ati fe mi more han sugbon to ga ju lesan odo olorun ni baba o ti ni bi yo a je pe isti'ara ni kalima esan je ninu ede yoruba ife mi imore a ko oro gangan ni pe ka fe mi imore tori annabi wa muhammad sallallahu alaihi wasallam hadithu ibnu umar abdullah ibnu umar radiyallahu ta'ala anhu hadithu yo ya abu daud gba wa ati ibnu hibban annabi wa muhammad sallallahu alaihi wasallam man sana ilaikum ma'rufa hadithu sahihu ni be tori pe ta ba ni man sana ilaikum ma'rufa olorun ba gbo owe eyan kan se daada fun ni ka bi tori ko ka pa ko se daada ko le se e da o kan o le se eni ba se daada o fa lu to lo lu fun pe ko fi daada kan se ko ko gba lodo yi fa ka fi ru annabi ni e gbiyan jo ke se san daada e fi re san re e ma ya bara mo re je awon yobo ni tu e la fi san tu e be ni lodi ba fe to fo ni na se le ana wa fa san no se si loko ya sa fa kro si je no anabi wa ni nigba mi ore a ma ko ja nti yan le se san bi tolo ni ka se lara baba ni ko ni ka ti gbe tori nti baba tun se lara omo ke npo ta ba tun ni ka to ba rin baba yin so la baba wa bi o ba so la baba wa o ma bu ku la ba ya baba ma gama to ki baba lu ba wa le yi ko ni ti o da a bu ko ni je mo to mo si wa go o baba lu ba wa le yi ko ni ti o da do me pe ala ti ka wo ba wa le yi ba ni sa o da ma du fu ji kiri baba gba wa le yi pa suma o da ma do ro bo kiri bi o ba so la baba wa oba buruku labaya tababa gaba to kiri fọlọpọ kúrò rahmatan wasa. Wọ́n ní ká gbìyànjú ká sẹ̀sùn orífẹ́ ní bá ṣe dáadáa fún wa. Àdébì ní sọ yìí fún wa o. Wọ́n máa dàbí àpò. Àbúrò gbọ́dọ̀ wọn máa dún sí gbà wá o. Àbí sọ sọ yìí kò ní. Kẹ́ẹ̀dì ká máa kéwù kan máa fọkàn sí kò ń lè san wọn àlájẹ́ àgbà lẹ́sìn. Kò sí. Torí pé bàbá fúnra ara wọn. Lisanu al-hali won so pe inna ma mutaimu kum li wajhi Allah la nuridu minkum jazaa'an wa la shukura. Torí tó bá já sí pé bàbá ń bá retí ẹ̀sán bàbá ó máa wo agbádá ni ó máa lo dáúlà wọn máa gbà sákọ̀lẹ̀ kiri lọ́dọọdún lọ́wọ́ máa kéwú.
Ìbójú ayé bàbá l'Ọlọ́run ti kọ́lé t'Ọlọ́run kọ́ fún bàbá oníwàṣẹ́ àgbáyé ohun tí wọn ò sì bínú orí Ọlọ́run. Ojú ayé bàbá l'Ọlọ́run ti da ọjà lẹ̀ fún bàbá. Bàbá ò wá ní gbúrò pọ́mọ kí wọn kan sóríire níbẹ̀ kán wá lọ fi zìyára ka ọmọ lọ́jọ́ oríire rẹ̀ fún wá ya àpò agbádá wọn kalẹ̀ gbogbo wàhálà tó ṣe lọ́dún kan fún wá kó lọ. Gbogbo wa àlùbáríkà àwọn ọmọ gbà. Ọlọ́run wá tẹ́ bàbá débi pé wọn ò sínú àáfàá tí ó dòde táwọn olówó mà wá mérí mu pé yóò sọ wá dolo sìká tó lọ. Àwọn àáfàá kan tó nù. Àwọn àáfàá kan tó nù. Ànábì wa ní fanil lamtaji di omá tó kí a fi hùnà òbí yìí. Tẹ bá wá gbìyànjú pé ẹ fẹ́ ṣẹ̀san agbára yín ò kà abẹ́ ṣàfẹ́kùn tẹ lè fi ṣẹ̀san. Ẹwà àpò yín kò sí ṣéjì bẹ́ẹ̀. Ẹwà àpò yín kò sí ṣéjì. Ẹwà olè yín kò sí tẹ́lẹ̀. Gbogbo ọ̀nà lẹ gbìyànjú láti fi ṣẹ̀san. Ànábì ní fàdọ̀ ọ̀la o. Ọba ìsanu. Ẹran Ọlọ́run tó le fún ní tẹ́yìn ò le fún sí. Ẹbẹ Ọlọ́run lọ́wọ́ ẹ̀ sí. Ẹbẹ Ọlọ́run lọ́wọ́ ẹ̀ sí pé Ọlọ́run bá wa san lẹ́sìn. Kábíyèsí Ọlọ́run. Ànábì wa ní ẹbẹ Ọlọ́run yìí títí àpá ìlọ́rọ̀ àkọ́hùn. Bẹ́ẹ̀ni. Tára ànákún kọ́tíkẹ́ àfá tó mú un. Tọ́ka yóò fi balẹ̀. Tọ́ka yóò fi balẹ̀ pé aha níbi tí mo bẹ Ọlọ́run kẹ́ fáwọn aláàjì àgbàdé yìí pẹ̀lú gbàgbọ́ mi àti Hosnu Zanna mi sọ́lọ́run. Ni pé ẹni ìkẹ́ ni wọ́n máa jẹ́. Allahu Akbar. Ẹ̀dá tó bá ọmọ kí ó tó bá ní níranka fóun ò lẹ́sàn tí ó sàwọn aláàjì àgbà ń tanra rẹ̀ ni. Lópin ìgbà tá a bá ń lo tá a jẹ́ láǹfààní lára wọn. Wọ́n automatically ò ń sẹ́wọ́n. Báwo ni transformer oríire? Bẹ́ẹ̀ ni. Èyí tá à ń ṣe yìí a kàn fi ń tara wa jí ni. Àwọn ni fíìsì inú pétà wa ti fi yàtọ̀. Afẹ́ àpò gbogbo fàárí tí fíìsì ń bá ṣe tán bá ti paná ní transformer kí ló kù. Àparí ẹ̀kọ́ gbogbo èmi ni mo lè tutù bẹ́ẹ̀ ni mo lè mọ̀tẹ̀ kan balẹ̀ ọ̀parí nù. Gbogbo ń tọ́lọ̀ wá ṣe fún bàbá pátá. Gbogbo ẹ̀ ni bàbá jù ú lẹ̀ fọmọ kí ó. Bàbá wa ní yàrá kan àìwọ̀ wọ́n síra lẹ̀ fún ní kálukú. Ànábì ló wá ní kálukú ọ̀nà tí a fi lẹ́tọ̀ láti sọ pé a lè ṣẹ̀san fún bàbá náà Ọlọ́run gangan lọ bá ẹlẹ́sàn. Ó wá kó àwọn ọ̀nà wo la fẹ́ gbà ṣẹ̀san fún bàbá. Ọ̀nà tá a tún fẹ́ gbà ṣẹ̀san. Ọ̀nà wo lọmọ kí ó lè gbà ṣẹ̀san fún bàbá. Gẹ́gẹ́ bí ètò wa pé wọ́n náà wà náà ní tọ́ba pé ní wọ́n náà wà 10 minutes sí 15 minutes. Àtọ́ ní àǹfààní bíi 15 minutes sí àbí ẹ̀yìn ọ̀hán náà. Ọ̀nà wo la lè gbà ṣẹ̀san fún bàbá? Náà. Gbogbo wa ló hàn sí pé Ọlọ́run ló àyà kan nù kúrá ní pé alamutaro kẹfà lọ́rọ̀ bọ̀gbọ́ mọ́sálà kẹlímà tá ń tọ̀ yìí bá tá ń kà ṣájára tí ń tọ̀ yìí bá tí mo fẹ́ lò náà nù. Ṣàjàrà tó ń tọ̀ yìí bá yẹn Ọlọ́run gbọ́wọ́ bàbá lọ kalẹ̀ tá ń pè ládàbíyà. Ọ̀nà àkọ́kọ́ tá a gbà ṣẹ̀san fún bàbá ni pé igi tí bàbá Ọlọ́run ká máa bomi sí. Tí ò gbọ́dọ̀ kú káyì. Kò lè kú. Tọ̀dọ̀ ẹni tí ò bá bomi sí ló lè kú lára tiẹ̀. Igi Ọlọ́run ti lọ ni wọ́n kò bomi sí. Tí mo bá ní kò lè kú kì í ṣe pé mo rárí dájú ṣùgbọ́n fíkọ̀ mi pẹ̀lú Ọlọ́run ló mú mi wí bẹ́ẹ̀. Ó ní ilé mo fún mi tó fẹ́ẹ́ ta nílùú pé wọ́n bomi sí o. O bomi sí o. Ọlọ́run ti kàṣẹ́lẹ̀ àti. Tawálọ̀ lọ́rùrì àyàtà. Ọlọ́run fúnra rẹ ti dàyà kọ pé èmi ní màá sọ. A ti máa yà wọ́pọ̀ Ọlọ́run nìkan gbègbè sí ayé rọ̀ wọ́n lànà jì sí yánà o. Èyí ń lè má sojú wọn mọ́. Torí pàdé wọn Ọlọ́run ni àwòrán àjọ Musa àti Hadiru. Ọmọ tá à ń nábì Hadiru pa kí ló sọ? Ògiri ilé tí wọ́n mọ ní wà Ahmad Jidaru. Àkáná Filipu Lámẹ́yìnì Yẹ̀tí Mẹ́yìnì Fílmẹ̀ Dínà tí Kánà Tàtàhù Kánzùn. Kánà Àbúhù máa sọ́ọ̀lì kò sí láyé mọ́ o. Ọlọ́run wá gbòdìdí ànábì Ọlọ́run nílé bíra. Musa wá bọ́ sọ́ọ̀lì òdi bíríkìlìyà. Ó darú pọnpọ́n. Ó darú pọnpọ́n. Hadiru wá di olùdarí bíríkìlìyà. Bí àwọn ọlọ́mọdé wọn, ọyá sojú sí ibi. Ẹgbẹ́ ìrọ́pọ̀ ojú sí ibi. Ọyá olùmọ̀mọ́. Ó ṣèrè láyé ló fi lọ. Kò lọ́mọ kéwò. Ó ṣòrè láàrin òun àtọ́lọ́run. Ká tó wá sọ pé bàbá Ọlọ́run ní káyéyè látara mi. Kí Ọlọ́run ní kán yé gbogbo ayé. Ọ̀nà tá a wá lè gbà ṣẹ̀san fún bàbá kọjọ́ tó lọ. A rí i pé láyé lẹ́nìí ó ṣẹkù mọ́sáàbí mẹ́rin tó gbajúmọ̀ tá a mọ̀
ni gbogbo aye lawon ti ba so ni keun ṣugbọn ni tọlọrun ba ni kẹsẹ rẹ bo siwaju yo mo pe masa bi ohun ju ba won lo akoko soro ta wa fa kakale pe won ni ni pe airo mo ke u gbe si afa awon laruje mo o je kun o pada ma lo ran oro awon afa tan da duro mo nu oro awon afa mi pe lagbaja na so bayi en daula to ye orilede to ye ko daje oriji orilede ngba to ba safekun to ni yo pada di state ko labi orilede kan ye ta ba ka kini se akoko nta le se ni pe tatwiru manhaj shaykh ilana ti baba la kale akoko nto mo ki wo fi san laje agba lesan ti o dun mo baba ju ohun ni pe kamaya agan Kamaya gan mo keu baba ti biwa bawo la wa na o se bi mo Allah akbar iya ko yan ni baba gbo yin ye won na tun ko elomi won na tun ko elomi ta o wa ni majemu o ta ba ko elomi un o gbogbo nta kakale bolo n se fun baba ni ti baba fi ko wa na le ka lo fi ko mo keu o ta mo mo nkan mi mo o toro n gba pe gbogbo n to n ba gbo lenu wa enti baba winu tori pa wala asha baba wala ayasha baba olohun si diwa ona wo ibere mi o tun wa je wa pe ta ba se fe se tatwir manhaju baba ona wo lagba se bi da'wati wal irshad ninu se ti baba gbe da ninu bi da'wa wal irshad baba ma ko pe soju ona olohun to ti ye ya'muru bil ma'ruf wa yanha 'anil munkar ṣugbọn baba ni won ni code to de dawa won o do won ila sabili rabbika bil hikma wal maw'izati hasana wajadiluhum billati hiya ahsan baba o se wa si tan lu kan ri kan wa lo kogun o bele nbe tori ta fa ni ba wo lu olodun ti ke de bi pe o ni aforan to n gbojule o ba to n soro o se afo esan won o ni ri akosa afo esan lodo olohun iba n tan ra wa ni aforan lo ni aforan lo lodo awe eda ase pe lodo eda ase pamọ to lodo olohun ni agboran to ni allah akbar ma li hadha al kitab ta won yo ma sa la yo so bi la san wala kabira illa asaha wa wada bi ma amilu hadira wa la yadhlimu rabbuka ahada Allah ni sabusi Allah akbar ibe nte yan ba gba ye se na ni o ba la mo le lo Allah akbar yo wa se wa si hun yo mu je to ba wa lo tan yo da wa la le na lo oro baba da bi igba ta nabi de madina ni sallallahu alaihi wasallam awon dile ausu ati hazrat ori on ta lo ba won lo so won ko Allah akbar gbogbo lo ti baba ba de dawa mu dawa tun banna kisa da ko ni wo kan adama ko baba ida lo ni lu mo ifi wa si dawa ala le ona ta gba tawara manhaju baba ni pe bi dawa ti wal irshad kama so fa mi pe tolon fe ni odo pe le pe in tolon ba ko ta ri te yan se ka wa uzuru fun ta ba wa pe saki si ka wo halu re ka fi ba lo kama yenit baba yi ha certificate ina fun yan ko dede se to ku die ka to kun lo ma na ni o igba ta wa ni le ke ologidi iya kan wa tan ma nta gogoro fun wa be be aya to tan laye ti wa na ni a bo boya ni na o ro yan baba fun ajo kan pe won lo si ilu kan len ki se nu lo rin won lo se dawa fun won lo didi ilu bi lohun se to won mo nkan kan nipa tin je islam Olorun wa karara kan gba islam lara baba won wa fi sharutu kan kale pe ti odun ba de awon feran lu ati jo sharutu ta won fi le gba islam mu oro iju ati ilu yi e le yoko baba ni o se yo gbon tun ku nanu awon osa te nbo e file oni be ni baba wa lo hikma tadaruju fi tashri na tọ́lọ̀ ń lò nípa ọ̀rọ̀ ọtí àtàwọn nǹkan míì ó wá díjọ́ ọdún èyí tó gbébọn wá sí ìdí wọ́n sáláwọ̀n tán báyìí wọ́n yìnbọn sókè kẹ̀wọ́ wọ́n bá bẹ̀rẹ̀ gángan bàbá sì fi wọ́n lẹ̀ wọ́n dára tó wọ́n wá múnú àwọn ọmọ wọn wá kéwú wọ́n wá ń kọ́ wọn lọ́rọ̀ ìsìláàmù ẹnì kan ò padà sọ fún wọn tọ́lọ́run fi ń fi mọ́lẹ̀ ìsìláàmù sí wọn lẹ́nu ìgbà tí ìsìláàmù ń jòkó sí wọn lára gbogbo tọ́lọ́run wọn fa lẹ́gbẹ̀ẹ́ àti kẹ́gàn mọ́ yìí nìyí gbogbo ẹ̀nà padà wá wọ ẹ̀bọ lẹ̀ gbogbo tọ́lọ́run ò ń fẹ́ ní kọ̀ọ̀kan ni wọ́n ń jìnnà sí
hekuma baba ni lati mu gbogbo awon ta wa nwi ta ba se dawa gbogbo nta ba se ta fe fi san baba lesan ko gbodo yato se manhaju baba tori pe manhaju baba o yato se tan nabi tori eni ti o ba ma ronu lo mi pe boya boya dabi ani manhaju ti won to ta ko kitabu wa sunna le baba ba nbe ni manhaju mi o ni manhaju mi ni manhaju pe ke se kitabu wa sunna lan so o ona wo la fi fe san baba lesan bi tadris ka ko maleko ka ko maleko ojulo ma da bi ya ka lo ko maleko yo ka ko maleko ki wa se pe ka ko maleko nikan ka ma fa si ko mo lo mo rari ka ma fi rari e ma pe le tori ko ni oni bi won se nke u a da won tana le bi o ko lo se mo le si lori manhaj ta won na pa ni won te bi ki u se man gba ni ki u se man gba ni tori gbogbo nti ti ma si ja fa ngba won gbogbo won ni won ni gbogbo e lo pe sodo won Allahu akbar won da je wilaya papo majafa won ba de po pe ahadith annabi to so to mo sama o le ze yasma'u bihi wa masara hu le ze yu so to filosofi nka ba ila won fe lodo olon to olon si ma se ka wa fo mo ni to ba kan ta elomi o fi an ko man ke wo boju awon ma to ko sodo re amana ala mana o le jase ko de ni kan ni nko won lo de nasu ti won lo lode to boro yawo mo ti won fi pawo sapo ba rin ba won pe igbagi oja won alajaga Allahu akbar tori nta fi ta ko to ba je pe nti baba foju ori won se ni ka ma melomi mo ta yo baba wa si agbaye ale riru won bene tori baba pe amana baba o tun ma je ri pe lojo bayi in ko won aji hadiru ati lagbaja ni mukhtasar lowo afa to ba si yanju ani to ba ke muhtasaru loju ona maliki gbogbo awon tira to ku ti oni le mo da wa na ko boro yi se te yan jo ko ke te yan ba ka muhtasaru tan lo to ju bo lo wa won shuru to ro po amana yan ka pe eni ba da le ke wu le ile ke wu na ni ko ma je ninu ati nita ko ma pe elekeji nkan eleketa na toma ki o tun le fi san baba e tabi kin so tele ke ta na ni o na ni ke bi ta'rif ta'rif o tadwin agudo ni kalam ki yo koko tira ka gbiyanju ko da pataki julo nipa baba fura ara won ta ba gbe baba kale orisirisi risala lo le jade ninu hayatu baba e tun mo to dr habib nu orisiki so orisirisi rasail eni ba wa ni kulia loga ni kan je ayanju re eni ba wa ni kismu usulul loga lodo awon ni usulul loga to ba wole si baba latara kiraat ibi ilmu la aswat wa tajwid o di din ti won le ko risala le lori ni kini manhaju baba ti o fi se doctora bi magister ka pada lo so da won ni usulul fiqi e lo si kismu tafsir ta ba lo si kismu tafsir kan wa gbe hayatu baba pe bawo ni baba nse se tafsir ni gbesi aye won ona wo ni won mu ninu ona ta won afa ta na fowo si pe ka fi tu qur'an a ri po lori nkan ju lodo baba ni pe tafsirul qur'an bil qur'an ki baba o to mura yi won wa pe emi na ni mo ri tori pe tarjama yato si tafsir oro daru mo polopo loju tarjama maani mufradati lo mo tu tafsir eni ti o se tafsir o ti da lapata akeun alapata ki ti o le to be bo ti o yo ti fun te do mimo njo mo ya to ra ni do se ke ka ma ri oro lori ati ye gbelebu abi ka lo mu de de nti o wulo fun wa ninu awe ka kan so yin nko ti baba ba duro lori aya kan won yan ju kiraati to wa nbe won sori si si nkan won ko aya wa aya o lo tun ni bata pelu re abi si wo lo soro nipa abi si wo lo soro nipa e kila won afa so kila won afa so odidi oro wa ka mo to wa nbe odidi oro nu ka tun wa ku ni be mu ka lo sodo awon afa oni sharia e ri pe mo ko nkan kan le kan ka to bere pe o ye ka sise lori majmu fatawa baba bene bene baba sha se fatwa laye tori kini ko mara o yen loju pe ngba ton wa fi won je mufti fatwa o ni won se ah baba se fatwa ngba ti mufti ba won ni
to ba je pe won je latodo ni e mo ye awon nkan to ruju to ja si pe baba wa lori ijoko to owo sa fun witi owo sa fun witi nbo ni mufti baba olorun fi mufti san won lesan pe eni akoko ti nse o lati leun na koda boku mimi lo ke mimi lo le iwo na lo ma ja koko olorun fi mufti se fun won awo ara awon awoliya ti baba nu odidi ise ni to ye ka se leyin na wa ni pe omo kewu ti o ba san won alaje agba lesan o gbodo je ko ti wa tun hasada fun gbogbo bi to ba wa pata ki o ma je sefiru o ma je sefiru fa won baba ambassador baba tori ni country kan ton ba ra ambassador won believe pa won ti president won ti ri president bi ta ba de ti ri president ya ti ri gbogbo olu o gbodo ma je sefiru adabiya ni gbogbo bi to ba wa pelu iwa pelu isesi pelu ma pelu ima ki se pelu aimo kan ma pepe si pe afal barka toro ko lo kon se mistake kan guti ni gbagbo lori pe ka ma ko mo leyin ki bi egun o la barka ka lo re pe te hun la barka to ba je kan mo la na je nle kan si yin anabi isa ori te lo ti so pe ni abdullah waja'alani nabiyya waja'alani mubaraka ayyan wa awsani bi salati wa zakati ma dumtu hayya aywa layna wa lam bi walidati wa lam bi jabbaran shakiyya aywa wa salamu alayya ya mawlidtu wa ya mahmud wa ya mahmud waja'alani mubarakan aina aina mahmud asemi leni ibukun ni gbogbo bi tin ba de estate melo ni isa fi le laye koko niwe mo esemi lologun kan ni o si moto laye re albarka dadu owo dadu to wo ba kun albarka yo ba tolorun mu tolorun ba fun yan lomo to po repete to se won lomo albarka won o se tolorun o se lapa to da laye loju ona tolorun ade pe tin dadu barika ko fara pe gbogbo nta won eyan fokan si o te ni tolorun fe ko si se tolorun fe ilo ni albarka won albarka ju allah akbar gbe a fin tun a tun pe tori pe tolorun fe ni ti asade ni dama ustaz ene kan lo je karma kuna la muhammad sallallahu alaihi wasallam ade ko gbe nta mo pe la laru barika laye le to ba te le sunna anabi muhammad sallallahu alaihi wasallam ade ko olorun fun alo ma laru barika ye ni pe fun alo ma ti o ma te le sunna ti o ni ko ti wo ti o ni ko ti wo lo allah akbar allah akbar na na anabi no wi ya wo le o sa gbo mo wa yan ko ah ko mo wa le ko be na ti lo bi se bo na lo bi nkan lo lo bi ka le ro abi be ko ni je no ada se en tolorun se fa anabi ibrahim na niyan ba tolorun lo se ni ma oni wa min suri ya ti ese na lo so ni ba ya pe ti mo ba ti se bo ti se bo se ri fun won ko le ri be fun won allah akbar aje pe en to ba ko do se ba se ko le ri bi se ri ati so ro ni o ara abi ka se bo se ye ka se ki e ba fe ko ri bo se ye ko ri ko se bo se ye ko se tori pe ntin ko tan je belomi le ni ibomi la tun fe ya sin o baba mi je nkan baba mi je nkan ko wa je ko won prepare ara re nje daraja wilaya kan to tinu bo wa ko to olorun ko ro sawon nabi re lenu ki lo wa de to mo nu bo ibomi lo ti won be lohun ki le si tolorun fun ko ni na wo le sa ni alika ni o yo ile yo bi ti gbe lo ise bi re laysa min ahlika tolorun gba awon elomi ma nsi qurani tu bi gba ke yawo re gbo mo ale wa iyawo anabi olorun kan isa gbere be ni ti so ma ninu ko si so ma ninu ma nabi olorun inna hu laysa min ahlika tori pe ko fi wajo iwa re o je tolorun bi eni re bi ti eni o ma jara ale re lo ma le muhammad na ti so pe salman farisi ahadu bi baiti ni ara faris tana ko wani ahadu bi baiti ari ara iran ara iran no no ila lo to wa lati habu lati habu se ahadu ahadu bi baiti lo pe tana bi gba amara allah akbar kila wa fe ni pari na tori nti omo ke wa laje agba fi godo ni gugu awon nkan wonyi ohun ni pe gugu olu te ba ri to lase yori laye won ni nkan meta nkan meta aye ti wo ba wa wa bawo ni o si ni je kan laje agba yole ti won si gbodo sa fe ku baba tori gugu n to ba se foto awon kan lo n gbe kiri alakoko ni pe won ni tori lede fi duro ni pe fala awon agbe ti won da ko tori ilu ni jounje elekeji ni pe junut
awon omo ogun ti o ma da fun iso Olorun be won gudo ni wizaratu difa won ni wizaratu zira ele ta wa ni pe wizaratu tarbiya wa ta'lim awon yen o ma duro ni po afa ninu ilu sugbon gbogbo nta wi la to kede le yen pata afa loga tore nikan ni o ko soja ba se njogun afa ti e nanu agbe ole dede bo sinu oko ko wa lo gbe pa ki sinu omi se yo hu eyan kan ni o ko gbe bakan la se ko be afa ti e nanu mo pe ide Qur'an ni kan ko la ti je afa ke ni ma afa lo gege bi olufo mo se wa si kan lodun kan seyin pe mo lo inna ma al ulama hu warathatu al anbiya wal anbiya lam yuwarrisu dirhaman wala dinara wa inma warrasu al ilma awon onimimo ni won jogun awon anabi olohun wa ni njala imo kan wa laye iran bebe tori pe tori ba fo yan nsin to ba koran pe egbe won theater abi nkan kan se lo operate won ifi fatuwa yan ju re pa ah fatuwa le a ke si doctor ni ko lohun ke se o lazari ta na baba ton to wi won joko legbe professor kan e wa bete takhasusu baba tafsir ni en yen wa je andasa won ni bo se joko ti mi huwa ustazi fi takhasusihi wa ana ustazuhu fi takhasusi afa mi lo je ni bi so ni di ti ona tolo ni ko gba afa re le mi na nje ni de alquran ti mo gbe dani wa ni anabi wa ni awon oni mimo ni won jogun awon anabi olohun a je pe gbogbo carpenter laye oni mimo ni ojogun anabi daud allahu akbar gbogbo alagbede ojogun anabi daud gbogbo nu awon jogun kan kokoko kan kokoko alagbede jogun daud eh carpenter jogun nu a allahu akbar baba wala se lo o be tin ba wan wa plane leni ojogun anabi ojogun suleiman gbogbo en to ba nsise post office loni lara suleiman na tori kudu da la koko barid postmaster uju da la koko ohun la koko leta ka to koko izabi kitabi haza falki suma tawa la ri pe dawon na ba mo de won reti eni ti o sai won ba la po ye ni ko le soro gbo wa o wa wi fun wa ni allahu akbar allahu akbar aje pe ustaz e soro kan le kan ibere kan si nbe lori e ti mo fe sare bere na ngba te ni gbogbo eni ti o ba fe sesan baba la je agba na afi ko bo mi ni e ti baba wa la je agba gbe aiwa e wa kan e ma ni o da nje kan te nbe to le ko diyan ibe to ba nkan bayi ni di sesan do e ke sesan la je agba ma apeduwe boya ah ba ba si da da ba afa nti afa wa se ku se ti ni lo de ki lo won ko no la ti ya fi won binu sada ni binu sada ti ya ko fi ba ka mo je se kankan be ti o le ko di wa bo ye yan lo se ni bo ya jan ni bo ya kankan to fu wa le ko di ale e to e san to e ka so fun baba na kin wa to dahun bere yin mo se gba mi la yi kin fi nkankan fun na ninu nti o ye ko ma ke o se fun baba na kula as'alukum min ajri illa al mawaddata fil qurba abdo sha ya qurani ke ko wa si zakira ni olodun ni wa nabi so fara ye ke kin reti nkan kan latodo yin sugba won to ba so mo mi efe won allah akbar ninu nto ma ke wo fi se san fun baba baba o train awon omo to bi won e ma so so won o train awon omo ti gbogbo nto lo nse fun baba leje lo mo atomo omo leni ti o debi kan ti o wa ri gbogbo omo ki wa dabi abi en to ye kun o ko sapo Allah akbar to ama mu wa leru pe awon baba wa ni gbogbo omo ki wa dabi ya ki teri ba won si wa mo wa mu wa gbe iwo to ye ka fun won ju sile gege bi afa o Allah akbar Allah akbar tori pe kanrin na lo fe claim pe baba mi lo ko lagbaja ni kewu sugbon nta ri lara baba re a ri olohun wa se le iru re sile afa wa alhamdulillah ta ri lara baba ti e a ri sugbon reti iru apole ta fun baba wa o pe nta gbe fun baba won lasan a gbodo mo fo olohun baba wa gbodo lo pe nta ri lara awon omo baba alaji agba o si dede nta ri lara lara baba lo fi to se won apole ti baba n lodo wa awon na omo eyan to ni ka won atomo
atoma oma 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 laji agba kan kan ore ti apale de bi aponboro Allahu akbar ko da afa be ba be akama kala na akram afa bi a follow so ba se dada fun won ba se ta ba to won akama kala ta ba da afa ke won e ta akama kala se be kasa e ja so be gba ta afa mi won ba won ere ti nti won fi ko won lati le Allahu akbar iwa teriba fun won nti won jogun lati le tan fin huwa iyo won ni ka ma te won ko ka ma te won mole ma to bi won o fi ka ma je ni nipa ka ma te ni lori ba ti pa won fi ko won a je pe to bi ba si ra baba ta si ma to ka mo bi pa laja bo godo gbo e ma pe ma ta bo ka baba godo gbo pa si bayi bẹ́ẹ̀ náà lẹ́yìn ká mọ́ kí àwọn ọmọ àbọ̀ ọmọ gbọ́dọ̀ gbọ́ pé ó kọ́ tẹ́ kọ́ sọ àwọn bàbá òtútù bàbá òtí ìkúwò bàbá ọmọ tó gbọ́dọ̀ gbọ́ ọgbọ́dọ̀ tán náà ni wa Allahu akbar Allahu akbar. Bá a ṣe ń tijú àwọn bàbá lójú ayé wọn tí ò ní dùn mọ́ wa pé tí bàbá bá wà láyé ó wá dá kán gbọ́ pé mi báyìí ni ti dáadáa ká wá bẹ̀rù ọlọ́run tó dá bàbá lára gbogbo tọ́lọ́run ní kó tara bàbá jáde. Allahu akbar. Ni ita ife fi kun un abe ti idahun ti mo bere won n wa lo be eyi ti n wa mu wa lowo gbeyin ni pe taye ba n bere pe kilode ta fi n feran awon alaji agba taye ba bere lo wa se tefe fi gbeyin mu ta fi n kule baba lori abi eyan wa tori e wa mu wa lota o tori ba n soro baba wa ni won feran wa mo royin afa mi oro n bo wa lori e ko lo friend wa o ni n ti n fi yanju e ẹ wá bí mi ní béèrè pé ǹjọ́ yẹ kéèyàn torí pé gbọ́n mi sí omi ò tó wà láàrin òun àti ká ẹnìkan nú ọmọ àdàbí ẹgbẹ́ rẹ̀ ó súnmọ́ kó jẹ́ pé nìyẹn ló jẹ̀bi lóòótọ́ ẹni tó bá wá torí ìyẹn tó fi wá kẹ́yìn sí ní tí bàbá gbé dání alákọ̀ọ́kọ́ á rí i pé kò fi wà jọ bàbá torí pé náà tá a fi ròyìn bàbá ní sùúrù àti àwọn afọwò àti àwọn afọwò tá tí bàbá bá ní sùúrù tó bá tán lójú ìmáa tán nù wọn ni tán nù bàbá bàbá yìí sì kò wé ìyẹn ogun ọdún àmọ́ àjọni lọ́wọ́ ìyẹn ogun àdé àjọni lọ́wọ́ jẹ́ pé tá a bá jọ bàbá torí pé manhajù tí bàbá là kalẹ̀ ni pé muhammadu rasulullahi waladina ma'ahu ashidahu ala al-kuffar rahmahu bainahum tarahum rukkan sujadan kò sí bí tí ntẹ̀mí rí tá a lè fi kinní yẹn wé láyé lẹ́ni mi nítorí wọn lọ́lọ́run ṣe sọ àyà kalẹ̀ ni tó jọ máàna òun tàjẹ́ sádà lára bàbá àti gbogbo àwọn tọ́lọ́run kò ti bàbá ọmọ kí ó tó bá torí pé nìkan ṣe òun kò jọ bàbá ni ọlọ́run lànàbí òjíṣẹ́ òun ni ṣùgbọ́n àwọn tọ́lọ́run kò tì tó ń jẹ́ sàbẹ́ tí wọ́n bá a lò gbà tá a fi ṣe déédé ọmọ kí ó wà àwọn alájí àgbà àfà àwọn àfà wa ṣe déédé àwọn sàbẹ́ àwọn sàbẹ́ jù wọ́n lọ àwọn ọ̀rọ̀ wa kí ló lè wá sí àkàrí wa ni o ntaari láfihàn ntaari ọlọ́run wa ní ìṣesí wọn a ṣì dáhù alàkófà ẹni bá kọtọ ọlọ́run tó jọ tyson tí wọ́n ti bá a wí títí tí ò gbọ́ tí májẹ̀mú ta fi lè kógun jani àbí ta fi lè bánijà táṣẹ ẹbẹ bá dé látọ̀dọ̀ ọlọ́run a ṣì dáhù wọn ó papọ̀ gbogbo tí ẹni tó bá gbé ń tọ́lọ́run ò fẹ́ dání ṣùgbọ́n tó bá dáàrin ara wọn ròhàmá wọn làánú ara wọn lójú wọ́n yìí gbógun ti ra wọn wọ́n yìí dìtì ara wọn wọ́n yìí sàbò sí ara wọn wọ́n yìí kẹ́yìn sí ra wọn tán bá ṣe ra wọn wọ́n a máa dáríji ra wọn ta bá wá ní ìwà bàbá ṣòlùkú olùkùránì gẹ́gẹ́ bí wọ́n ṣe ròyìn ànábì ajẹ́ pé nù wà bàbá ìkanirú ẹni bẹ́ẹ̀ sọnù wọn òwe yorùbá kan kí n wá lápèjúwe wọn ní ìyá èèyàn kan ó lè bí ń gbà wọn kan lọ bọ́ ra ẹ̀kọ́ mímu wá níta wọ́n wá gbẹ̀kọ́ dé wá bú sí bí àkọ́kọ́ ẹ̀kọ́ wọn wá dí kókó wá ní kò ní dá fábẹ́ tó ní ìgbàdo yìí. ẹ̀kọ́ dí kókó wọ́n wá ń sí pè fágbẹ́ ń sí pè fágbẹ́ ìṣẹ́jú àgbẹ̀ ni àbẹ́jọ́ yẹn lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ dí kókó ìṣẹ́jú àgbẹ̀ ẹni tó ṣàìdá sí ọkílẹ̀ bí àwọn alájí àgbà àti tí wọ́n ní tó kẹ̀yìn sí tó fi wá torí pé tó ṣe sọ́dọ̀ tó fi wá torí bẹ́ẹ̀ tó lò ní ṣe dáadáa wọn ó torí bẹ́ẹ̀ lò ní déjò kó tó bá jọ mádàbí àmọ́ torí pé ń pàdé àti lágbájá wọn ló ń dínkù ọjà tó lọ ń dá fún bàbá bí olórin kan tó lọ́lọ́jà òyìnbó lórí òun kò mọ̀ pẹ́ nìkan wá kéèyàn wá bínú pé tí ń fi kúrò láyè ní lọ sí hajj mọ́ afọ́jú tó nígbà tẹ́ran wọlé lẹ́ẹ̀kan òun sun ìgbà tí ó fi lórí
بسم الله الرحمن الرحيم الله لا إله مجودة كراء سيزي كاملة وكاملة مجودة وكاملة Baba wa ni Allah ja si pe imo ti mo gbede ti mo fi nko awon yin se de lese lodo yin to pe tori ti mo fe sawo so ni le ju loko e lo ju ko ba ni ka ma mara ala gbaji le mo ebe ka ma wo ma le ala ile ala gbaji mo fara ma ke ju mi loko ke ba mi loruko je to ba de pe tori ni o ni imo je lese lodo yin ko saburu kaarin mi at Olorun ma daro Olorun ra ni yin mi emi na wa nso pe to ba je pe tori pa nku lolore alaji agba eyin wa fe soro kan fun ani pe to ba mo alaji agba to fa le so ka won ma ni kan ma le awon noko tori pa won fe gise to Olorun yi to e pe se ba ni lodo awon eyan yi awon o si mo se awon eni titi ta won fi pade Olorun ta ba wa ni tori eyi la fi feran afa wa en ta afa wa gbe dani la gbe dani a ma yin afa wa leyin ti o takoto Olorun takota nabi a ma wa afa wa le ti o ni jasa fanboro to ba je pe tori yin la fi dese lodo yin ta do wa ni wa in qala ba'dul qawmi inni ya muznibun wa in qala ba'dul qawmi inni ya muznibun to ba je pe tori yin lo fi mu wa lota fadhalika zambun lastu minhu bitaib fadhalika zambun lastu minha bitaib Fadhalika zambu lastu minhu bitaib Olorun ni je ronu pe wa wa Fadhalika zambu lastu minhu bitaib Fadhalika zambu lastu minhu bitaib Eri ara studio ni sa fa ati mo ba lu de ko ko ni wo te fun pe ara ara se ba la di agba a ko si fo se a usa sa gba de ko a tun gbe wa tori te si fun lale yi a ti fi nkan to awon eyan lenu wo ba won eri nkan a fi nkan to awon eyan a dupe pupo fa awon stars wa a Sheikh Shafiq Abdulrahim Olaniwaju al ajabi al azali lati lu ogboro eri nkan lati lu ogboro ebi ti owo ja baba to denu gbogbo oke ogun patapata lo baba de afa to ko mi na ma ke wa la je agba ni won Allah akbar won wa ko mi ton wa ni ka lo bi temi na ti gba Allah temi wa mo pe mi o tun sa gba ko rere pe Ilorin nikan ko ni o mo baba tun wa fi ni ranse si Allah akbar Allah akbar baba la je agba ri kan baba won wa ri wa baba lara afa mi afa mi a wa nle ke won ma so fun wa pe Olorun o je ejo mi lo kìlìmọ̀ àfọ àti sọ bí wọ́n jọ kàn pé Ọlọ́run ó jẹ jù mí lọ ẹsẹ̀ sì rò pé táwọn bá a ṣe pọ̀ yìí ta bá jù yín lọ àní rẹ ni tí ó ṣe gbéraga bàbá làáfà tó ń bá ń bẹ lọ́hùn kọ́ máa kí ewu rẹ̀ má jù ń lọ kò fẹ́ nísinmi ni torí gbogbo ohun tó bá rú wọn lójú wọn padà wálé kí wọ́n máa yanjú rẹ̀ kó máa wá dákàrá mọ̀ wọn padà ló pé àwọn talẹ̀ wá fi jọ wọn láwọn fi jà lájẹ́ àgbà tó kọ́ àwọn Olorunbanike baba alaji agba rahimallahu tajana wa kamalana wa ahlahu thumma sahbahu wa talamiza murabbi kamalul din awwal hubudi nizam li ta'lim al ulum al munafa'a olorunban sai ko ke baba adupe ko fun ustaz wa awon yan po lori eto pupo ti won ti salama si ustaz abdul hamid abdul latif abiola al adabi awon na ti salama si ko ja ustaz wa shuaibu احمد اليريفي الادبي اهلا وسهلا مسيين ابو عبد الحميد ابو عبد الحميد اوان يبو نيا ايتي وان سلاما غاو كودا تورا ايسا يا فا يا مقدم سليمان كمال الدين اما تو كسي الادبي الازهري اواناتي اواناتي اوان يبو تي وان كيني اوريتو كودا ibi táwọn èèyàn pọ̀ ní ọlá tí wọ́n tó dìnà sí ìgbè kí n máa rí ní ọ̀ọ́ká púpọ̀ àwọn èèyàn sálámọ̀ sí tí wọ́n sì gbádùn ní àtọ́gbé wá ní ẹ̀ẹ̀kan sí o lè má jẹ́ ẹjọ́ mẹ́jọ ẹ lọ sinmi díẹ̀ o ti lè lọ́bẹ̀ẹ́ ẹ̀dógún bẹ́ẹ̀ ká tó bẹ̀rẹ̀ àtọ́gbé wá náà rẹ̀ pàpà náà rẹ̀ ramadan tó ń gbé yín bọ̀ ẹ jẹ̀má lọ́kùnrin àdúgbòmìnir nkàlùkù náà kò mú ti ń bẹ ọlọ́run kò mú wa ní ẹ̀mí àti àlàáfíà ìgbà tá a tún máa pàdé lórí ètò yìí ní ọjọ́ mẹ́jọ lọ àmọ́ inshallah àbí kó dọ́ra ti yí wàhálà nìyí ní ọjọ́ sunday
ama pade lori eto wa ti a tin se talimu sherifu tawdih bil ahkam min bulugul marami ama pade nbe ni ojo sunday eyin afa ati send message wa lori message be ni di pdf ke terana inshallah tabata parito a send yesin ti eyin na ori ni e kan se ake alumafa wa agba ti won be pelu wa leni ashekh shafiq عبد الرحيم قلال الوجو الأدب الأزهري أقوم تسولو أقوم يوغون الله قباني قلوني قباني دوبا فهين جبا يلو إيتي أقوم واجما كتي جنو دي تالو بابي كي أبا أصول كماي واسي دين پروغرام إيه دي بفلا ما تما كي أغان أوني تما إيه ويبا تما دي فلانسي إيه دي بيو برميني آي نوا نوا كيسي gbogbo ọlọ́run ní kò ṣe rere lára wọn ọlọ́run kí ó bá lè pẹ̀lú ní ìjọba ìlọ àbákà àfáàgbà àbákà bá àlàjì àgbà tẹ́yìn náà ń ṣe fílímà rẹ̀ ọlọ́run kọ́ bá pé fún yín kọ́ bá wà á mọ lórí yín kó dórí àwọn ọmọ yín àwọn ọmọ ọmọ yín àwọn ọmọ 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 ẹrí àdúrà kan bẹ tèmi ìṣẹ́ ọjọ́ mẹ́ta yìí náà mo fẹ́ tọrọ fún yín àti gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ ọba àlàjì àgbà pátápátá tó ní kálukú wá ń bẹ nínú ayé tàwọn kí wọ́n lọ́gbó láti fẹ́ rí sí ẹ̀rẹ́ jẹ́ kó láti fẹ́ jọ bàbá ẹ́ńjìnì ti ń bẹ nínú wa lásìkò yìí ẹ̀ríkan ẹ́ńjìnì ti ń bẹ nínú wa lásìkò yìí tá a fi rí i pé ẹ àfikà sí bàbá ṣiṣẹ́ àfikà sí bàbá lẹ́sàn àfikà tẹ̀lé ìlànà bàbá àfikà ló níyà ju bàbá ẹ́ńjìnì yọ lọ́wọ́ dọ́tọ́ bá gbà fún wa tán dákun má ju yí padà lára wa torí àdánwò ni o ẹlòmíì láti gbogbo tàásùbù rẹ lágbára ọkadà gbọdọ kàn yí padà àwa ń bẹ lọwọ náà dákun mẹta padà sí gbogbo ọba wa má se ntí ọdá àdúrà àtẹsílẹ kan náà má se ntí ọdá ló sọ fún wa inú ntí ọdá ni pé kéèyàn ó fi ìlànà bàbá wa lẹjẹ àgbálẹ tàbí ìlànà àwọn àfáà wa dáadáa ẹ ká gbogbo àwọn àfáà wa dáadáa ni kéèyàn wá fi ìlànà ìrànlẹ kó lóun nílò kó wá pé orí èèyàn náà mọ wákàtí apé èèyàn náà mọ wákàtí kọmọ sábà tó wọlé awo kan náà mọ wákàtí gbẹrẹ náà mọ sí káàkiri gbogbo àwọn nǹkan kọ fà dúró alẹ kò sí mọ ó fi kó apá tọkọlọ dákun mọ sí lọsọ fún wa o àfọlábí àbí àfibì ọ bákan náà àti gbogbo àwọn jama wa tí wọn bẹ pẹlú alórí ètò àlè láfa láti máa dárúkọ yín lálẹ ọlọkọba àsẹyìn lẹsẹ dáadáa ẹsẹ ayé àtàkì àmọ ọlọkọba àsẹyìn owó tẹmí mọtò ẹfin ra dáta ọlọkọba àsẹyìn lẹsẹ dáadáa yóò ṣòro àdúgbò fún yín insha allah ọlọlá àwọn ọlọlá kú wájà ilà abiláhi alẹ ìdáàdì ẹrí àmàmúra àti jáde ní orí ètò báyìí insha allah ní ọjọ sannde bí n ta sọ á pàdé a sì máa rí ètò àwọn àlàyé báwo la fẹ́ sí program wa nínú ramadan a lórí kini wa ta ma sẹ́ǹjẹ̀ sí orí fẹ́ǹjì wa ta ti rí àwọn ọjọ́ wo ni a máa ṣètò sírì àwọn program wo la fẹ́ sí nínú ramadan àmọ́ ètò kan bẹ tí a ní ká gbàgbé ẹgbẹ́ musa àdìjẹ wa pẹ̀lú ògbọ́ràn inshallah yóò máa lọ bí àṣìwọ̀n ṣe fọlọ́run fún alẹ́ náà kàlàáfíà títí gbà náà tí èmi àtẹ̀yìn tá a máa pàdé lórí ètò pẹ̀lú àlàáfíà àtìyọ́nú ọlọ́run àtàfúrújẹ rẹ̀ náà kọ́lọ́n kó stephen kọ̀ọ̀ká wa kọ́lọ́n kó ṣùgbọ́n tó ṣọ́jú báyìí lọ àgbálùkọ́ aláàánú ẹbí lọ́dọ̀ lọ ọ̀là bismillahirrahmanirrahim احباب الرحمن الكمال الادب للدعوه والارشاد لا كنا نسجدك افك تكون على دعاء اتوا تبع وان جماعه واتوا تي وان دي بي ان لاتي لين تلو وان سوا ادو ادو ما سين كاني اتوا تي وان جادني تي بوغو تو اي فين لو دي تنبا واكيسي كلون كي او سواني سلا دا كو افك كو كوالي نعم بيرلاتوري بابا وا اوليداسيلي اتلاش مؤسسة أحباب الرحمن الكمال للدعوة والأدب للدعوة والإرشاد أتي بوبونتي إلي تباتا أدمي أتي بوبو أواتي أولوني كما وراري طلعوا كوافون وانيتي ورجو كيلو فوجو ولاي الله أكبر الله أكبر تو تسامنا ماسي والونا آمين الله تيم واتورتيو جادوا fún gbogbo alápapọ̀ ni pé ìdùnnú tí ìbànújẹ́ onígbẹ̀yìn rẹ̀ ọlọ́run kò ṣe fún ìfọ̀kànbalẹ̀ tí ó payà onígbẹ̀yìn rẹ̀ mọ́ láéláé kọ́ ló ń ṣe fún
ìdẹ̀ra àti ìdẹ̀kùn tí ìnira ò ní gbẹ̀yìn láìláì ọlọ́run kò ṣe àmì fún ọba ní àtàkọ́gbà ní ìnagẹ̀ àǹtàṣẹ́lẹ̀ ọ̀dọ́ àmì wàtẹ́bà àlẹ́ ìnáyà mọ̀lẹ́nà ìnagẹ̀ àǹtàtọ̀wà ọ̀rọ̀hìn àmì àmì gẹ́gẹ́ bí tá a máa fi jáde ní ètò wa ọlọ́pọ̀ fún wa nílẹ̀ àti làáfíà wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọba bàbá ló fi ṣe ipò náà ká máa lè ṣàánú wa. Adàbí ìyàtọ̀, àbá ní ìyàtọ̀, ẹ ṣe ìná àtàlá ìrìn àjà. Látàṣà àṣìlákà yá bàbá. Yeah.